Àgbẹ́kẹ̀lé kì í pani léèbi. Expectation doesn't cause hunger. Lóòótọ́ lẹnìkan ṣèlérí fún ẹ pé òun ó ṣe ọ́ lóore, pé òun ó ṣe nǹkan pàtó fún ọ. Èyí ò ní kó má dìde kó má ran ara rẹ lọ́wọ́ o. Èyí ò ní kó má gbìyànjú láti ran ara rẹ lọ́wọ́. Expectation is not meant to cause hunger. Kò yẹ kí àgbẹ́kẹ̀lé kó máa pani léèbi. Ìyá rẹ lè lówó lọ́wọ́, kí bàbá rẹ sì lẹ́ṣin léèkàn. Tó o bá gbójú lé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún kì í tọ́jọ́. Ohun tí a bá fara ṣiṣẹ́ fún, ó ní ń pẹ́ lọ́wọ́ ẹni. O ò ṣe kúkú gbìyànjú láti ran ara rẹ lọ́wọ́. Lóòótọ́ wọ́n ṣèlérí fún ẹ pé àwọn ó sọ ọ́ dèèyàn ńlá. Àmọ́ kò yẹ ká àgbẹ́kẹ̀lé ó máa pa ẹ́ léèbi. Ó yẹ kó o dìde láti ran ara rẹ lọ́wọ́. Tọ́, mo wí tó o.